glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi mo gbadura bi iwo ba gbagbo leko anu ti si fun o amen ra levaru ki naju ara fara ojo Wednesday asileko e fun anu gbogbo ni ba gbagbo ni ko sa lu ko sa mi sele bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro leko anu si fun o amen ninu ri ajo yi o ti mo so fun o ni wi pe Olorun anu ti de loruko Jesus o ma sile ko anu fun o amen wa de korin ayo amen Jesus Oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati jo si Dr. Golden Church Land of Reality ti olujo wa ni gbaremu Idiobi Airport area ni ilu Ibadan o si ya e ma bo ka jo pade o ni Ebute iyanju 2021 O tun ti ya akanse ipade adura leyin ti baba se bi oba ti Jordan ide One special program ni pade adura lagbara laye o Ebute iyanju ipade adura se bi oba ati pade bedside 1 2 3 ipade meteta yo gbodo se ogun aye re ti wala ninu oro ma so kale ju oba re ru a ma da ogun aye re pada ija pada ogun la kore pade adura ye o o ma bere lojo Monday September 27 titi wa Sunday October 3 odun yi odidi ojo meje gba ko ni se bi oba headquarters se bi oba bus stop dare mi ijo bi Pateria Ibano, Iron Shalom Alaye, Apostle Doctor Samuel Mustafa Baba Shebiada, Atapola Quati Rujon and Roma Wambe, Ebute Yanju Gobesura Yere, you wanna Maboja Pade Nebe, Yesuluwa. Emi awon woli agbara Israel Oluwa time mole re amen time mole amen mole amen mole amen Oluwa time mole amen for kola re amen Jesus Oluwa wa amen mo ki wa pe aku ojumo eku le o loruko Jesus yo dara fun yin amen ah bro jide apostle e mo ku jo meta e mo ka bo a ri pe a le so ala ngba ta ri oni eh o ba lo Jordan ni a ri nkan se eh ko si wahala ngba ba do to odun to nbo nko amen ajo lo ni eh wa ra le na nsa mi amen eh ajo lo loruko Jesus amen Jesus yo dara fun o amen o ba mi wo ala akoko ti wa nbe to apostle e ka bo o mo loju yin mo bu erin olorun se o ala akoko to nbe nbi lo nsa lai nipa ti iranse birin kan okay o ni won gbo nje orisirisi so aju ohun to je onje tutu bi apo rice kan apo gari apo ewa isu ogbeyin ṣugbọn ton wa file ni agbon kekere kan o ni ngba ton wa wo sun eyi to mu nbe ni ti agbon kekere yi bo wa se mu o wa dabi igba pe won sile kan wa lafia re agbon na wa sa wole ohun lo taji eyan o ni lo adura mo ti ni amo tu alakumo ye wa daada ita ba tu kawuku tu won ko opolopo nje si waju re won ni rice wa nbe rice tutu o tumo si bukun ekeji apo rice ni o mu gbagbe o ekeji isu wa nbe isu tumo si bukun gbogbo ara ti gbo ta ti damo pe isu dara loju ala ko mu rice ko de mu isu won ni ewa na wa nbe ewa tutu tumo si jangbon ni oju to ba la la ri ewa tutu jangbon niyan komunyo o wa lo mu agbon kekere o papa so pe agbon kekere o wa sa si owo re iyen ni pe agbon ti won o ti fo ohun tumo si pe nkan teyan si ma sise le lori ko to te lowo o wa ha si owo e bi to ti nilo adua niyan tori pe ko mo ri pe yo mo se laala ko to mo rowo agbon kekere wa ni ise nla owo kekere ere ko nilo adura so o si nilo adura o odara ko ori iranse olorun kan se tu sile fun kan le agbon yen jade kan je ki bukun wole loruko Jesus o ni se la la lasan amen e ba mi wo alakan si
iranse yi lala wipe loju ala ohun sise agbofinro loju ala na iru agbofinro ewo nbe olopa ni sir o ni po se olopa loju ala now iyen o dara to ba pe ohun lo lala rira ara re to nse olopa ni oju ala o dara sugbon to wa nbe ni wipe ki ru eni be ma sora fun oro enu tori pe e mo pe olopa won ma so won won ma so oro enu e so papa gboro so oro enu e ko ma so ahan ara e enu e daada ko ma je kenu ko loose nu ko ti o ba nse to ba se be ase yori wa ni waju re ami owo o de wa ni ara e loruko jesu wa asasi yori amen emi wa duro bi woli mo gbadura fun gbogbo e te lala tin ba je leru loruko jesu ke nazareti agbara to be ninu eje re o ya ko pa laye re amen now awon iran awon iran ayo kan be niwaju re alayo kan be to la ti o ti wa si imuse asiko to wa yi o loruko jesu o ma wa si imuse amen wara anugba amen jesu oluwa amen olorun mustafa mi o la la baro wa sore imajesi kile oni o potosu Jesus ama Maria olore ofe julo ati alaanu eyin ni ko selomiran eyin ni tembe lori ite ti oju anu be loju yin te fi pa awon iranse yin mo ni gbogbo irin ajo yi ta lo layo ta si bo layo adupe gbogbo ta fi sile a ba won layo ati alaafia olore ofe ati alaanu ni yin a gbe yin ga nitori pe seun nitori ti aanu yin duro lai lai e gba ope wa amen ni oruko jesu e gba yin wa amen ogo ni poruko la re amen jesu oluwa wa amen a mo ki wa pe lekan ti pe akule o loruko jesu ti nazareti mo so fun o pe lekun aanu nla o ma si fun oloruko jesu amen a bode irin ajo jordan yi ire o wa ni enu mi ti mo fe supu gbogbo eniyan ma de fe ko mura lati sami tori pe o ta fun mi ni pe ki n fi gbadura fun awon eniyan adura lo ngba agbara ko ki gba so mo pe olorun wa laanu ni o de fe anu pupo amo bibeli wi pe emi o saanu fun awon ti emi o saanu fun fasi ma n ba mi leru ti n ba ka inu mi adun aya mi atun ja awon ti emi yo saanu fun awon wo ni oni raanu gba ibo lawon won yen wa ha iye mo se mo pe agboro sumo olorun ka gbadura daada ka sumo olorun ki igbagbo wa ko kun tori pe bibeli wi pe awon eyan mi se gbe tori pe won ko ni imo iwo to mo olorun o gbodo ba won rin ajo nibi te le se gbe o gbodo sun mo olorun ko de mo gbadura daada tori pe laanu ni ohun olore ofe ni ohun lori ye wi pe ore ofe mi to fun wo ore ofe mi to fun wo ore ofe ti ko legbe ore ofe mi to fun wo loruko jesu ore ofe yi o ma to fun o amen sugbon mo fe ko mura daada ko de di amure mo fe ka kiesi oni samu yi o so awon oro kan to ni agbara ti mo re fe ko kiesi awon oro to wa ninu re ko de wa ri pe looto looto alaanu ni olorun e je ka lo si we oni samu chapter 37 awo verse 25 26 and 27 e ba mi wo ke lo wi emi ti wa ni ewe bibeli wi pe emi ti wa ni ewe dafidi lo soro pe ohun wa ni ewe lati gba tan ti bi to ti wa ni ewe to ti ri iriri yes emi si dagba emi si dagba emi ko ti ri ki a ko olododo sile o lo wo ti ri ka ko olododo sile ki le ro pe dafidi n try lati ko wa nbe yen
Dafidi nfe ka je olododo ni o gbogbo ti a ba se. Number 1, olododo si Olorun re, olododo si yawo re, olododo si oko re, olododo si oga re, olododo si awon eniyan re, olododo si ore re, olododo si alaba isepo re. Awon customer to ni je olododo si awon eniyan. Looto Yoruba so pe looto ile ni won so be sugbo looto a ma ni bed a ma ni flat a ma ni duplex a ma le estate ti o ba je olododo to ba duro ni olododo ogbo ni yo the same Yoruba won ni ti oniro ba lo ni ogun odun ojo ti olododo ba dide ojo yen lo ma ba nitori na ododo dara pupo je olotito ni gbogbo ona loruko Jesu mo gbadura anu ni mo bere fun o ma fon saye amen yes tabi ki iru omo re ki o ma segbe onje tabi iru omo re ko ma sagbe onje omo olododo ni sagbe onje yo sa pese fun ni omo re oni rare omo re oni damu omo re oni risoro omo re oni kansoro Olorun yo wa pelu re yo duro ti ni gbogbo ona sugbon je olododo si eleda re yes tabi ki ramo re ki o ma sagbe onje yes alaanu ni o nigba gbogbo alaanu ni olorun nigba melo nigba gbogbo ni igba gbogbo alaanu ni laaro alaanu ni losan alaanu ni asale alaanu ni nigba gbogbo o setan lati fi anu re han ni gbogbo ona nipa anu re na ni gbogbo ire ajo wa yi anu ne yes a ma win ni a si ma busi fun iru omo re a ma busi fun iru omo re e gbo mi dada emi so jade pelu ase nla to ba ti gbagbo ni anu nla o ma dide saye amen ni oruko Jesu ti Nazareth mo ni anu nla o ma dide saye amen o ma dide saye amen won gbadura fun gbogbo eniyan loni a o yin Olorun a o de gbadura mo le mo pe adura ni gba agbara o ki gba ta ba wa de no program loni ma wa fi enu yen sure fun gbogbo eniyan to ba gbagbe mantu esile o pe mo ma ya mantu yen si mi ma loni mo de ti so fun yin pe mo ma mu yepe yen dani nibi ti Elijah to ti fa agbada Elijah ya mo ni yepe yen la o fi pade e mo ma ran ase jade loni be si ni abode Jordan e o foju kan loni to ba wa di ojo Sunday la o wa lo yepe yen ojo yen la ma yanju mantu yen mantu di ohun elo ti iwo na yo ma lo so musito si re tori pe won o ya si mi mo to ba de bo program mo dani wa oni ma ni agbara koni lo ki so iwo gan mo ko ma lagbara ase ma bo agba Olorun yo farahan mo de mo yi pe eni to ran mi ni se loruko Jesu o ma bo asiri e amen mo fe gbadura fun yin meta kan e kan ma sa mebi te wa iwo to je gbese ni oruko Jesu mo so fun o to ba gbagbo o me gbese ko gbe ni waju e amen iwo ti ejo wa ni waju e iwo ti ejo wa ni waju e emi soro loruko Jesu o me ejo ko gbe ni waju e amen iwo to wa ni ipo isan abi to fa kan be lara re tara ni olowo lowo emi soro bi woli gbogbo ofa isan o ya jade amen e wa gbo mi tona ba dimo emi soro nipa anu Olorun Olodumare anu ko lana fu o amen anu ko lana fu amen bo wa gbadura fu iwo to ga o ne jabo amen iwo to wa sale wa doke amen orun ma connect ya amen adura re ma gba amen o ma se bi oba amen be ni yori amen Jesu Oluwa wa amen ilo jasi ewi yin ati bi ti e tin pe owo komi ni Tijani Oluwadara sini lati agege kini to lu ase fun yin be
mo dupe lowo baba se bi oba lori oro ja ni lowo olorun oja ti mo tin le mo dupe lowo olorun baba se bi oba lori oro ja ni oja ti mo tin le lati bi odun to koja mo ti sise se mo ti se wahala se wahala ṣugbọn mo dupe oko to fi ni sile na lo tun wa pe mi pada o tun wa je iya lenu pe oun na lo tun wa owo oja na fun mi wonderful mo de dupe mi de lo so pe oun o ti e de yi oun o ti e le foju ri pe oun o ti e le gun ri mi ti bi koko won ti e ma da wa po ṣugbọn mo dupe lowo olorun ni iyin owuwo ti mo nko mo dupe to olorun seun gidigidi ninu aye mi mi o ni yan mi o ni baba o ṣugbọn olorun o doju ti mi hallelujah mo dupe lowo olorun hallelujah olorun ṣe mo gbadura loruko jesu itura la ko ba ile yin loruko jesu amen jesu ile oko ye ma tun yin lara bi o de se n pada sibe o ya ki ola la ko ma de loruko jesu gbogbo to n gboro e ri to gbagbo oro a ya won lenu amen o jesu oluwa wa amen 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 loruko jesu iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe he abare o jesu abare o jesu abare o abare o jesu aji se to ra wa abare o jesu aji se to ra wa abare o jesu aji se to ra wa abare o jesu owo anu wo ori amen owo omo re ri amen owo aya re ri amen owo oko re ri amen o ti ri be amen jesu kristo agbara wa amen omo o je nawo re soke o wa ma dupe lowo olorun pe oluwo se mo ti ra anu gba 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 ni orupo jesu kristo oluwa wa amen sare pariwo olorun anu o olorun anu o mo ti de niwaju re leni sile ko an fun me sadadua orupo jesu orupo jesu orupo jesu eh mi mo aye aye olorun anu sile ko an fun sile ko an fun me o da fun da ko an fun me o da fun ko an fun me Sami dada ile kwa nu sufo ko re ne kwa nu sufo mo re ile kwa nu sufo ya re o ba le sami meje pelu ifosoke momo baba onku sisa to nwo mi ladugo ye to de ngbo mi ninu ile ye to de gbagbo lori ipese bi oba loruko jesu o ya lo ra anu gba agbara ti mo ninu ti ma fi bori ota mi ki de segun ti mo ni emi adupe o mera fi bi so lore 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 emi adupe o mera fi bi solo ayo ayo
Emi sọrọ bi woli ni oruko Jesu lepa anu asin fun o amen rabena jaruki ni avanto hi ni oruko Jesu lepa anu si fun o amen lepa anu si fun amen o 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 si fun amen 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 oruko Jesu lepa anu si fun amen ete woni mo sọrọ bi woli ani ton wa kakiri yen kokoro re ohun file olowo amen loruko Jesu ohun file olowo amen eyin te wa Facebook e ranti share o kai aburi hin aya loruko Jesu kokoro aye o ya gba amen se bi oba amen Jesu oluwa wa amen ti ma fi bojo ta mi je iwo sala lagbara o to bori ohun to de pogun fagbara re han lori mi se bi oba agbara ti mo ni do ti ma fi bori ota mi ida isegun ti mo ni do ti ma fi bojo ota mi je iwo sala lagbara o to bori ogun to de gogun fagbara re han lori mi se bi oba olorun musafa se bi oba pe e ko wa lati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of five church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun re akerara pe o keran agbara ti mo ni do ti ma fi bori ota mi ida isegun ti mo ni do ti ma fi bojo ota mi je iwo sala lagbara o to bori ogun to de gogun fagbara re han lori mi kini se bi oba hey alanu ne o Jesu alanu ne o alanu ne o Jesu alanu ne o boju wole ko sanu me alanu ne o oya alanu ne o Jesu alanu ne o alanu ne o Jesu alanu ne o boju wole ko sanu me alanu ne o ni oruko Oluwa wari anugba amen mo ni wara anugba amen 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 o mara anugba amen mo dara fun o amen Jesu Oluwa wa amen lagbara Olorun laaro ma ni agbara mo man tu e ma bo afẹ iya si mimo isi agbara ma sele mo ni ko wa wo abode Jordan eyin te wa ni Facebook e darapo mo wa ni Facebook ama ran oro jade ase a jade wa wo ise awon apostle ni oruko Oluwa aye re ma fo amen ni oruko Jesus mo laye ra fo amen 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 mo ni aye re ma fo amen o ma dara fun amen mura ka jo gbadura adura lo ngba agbara o ke gba
mo so fun o pe awon ohun abode Jordan wa foju kan yen nikan ko to ba di ojo Sunday ojo yen ma ni agbara ojo yen gangan ni mantu ojo yen gangan ni awon to wa ni Facebook won ti ni ore ofe opolopo nkan nigba ta wa ni Jordan. So wa wo ise apostolic won de mo wi pe bi o go ti je ti Olorun Olodumare aye re ma fo amen de ma dara fo amen la re lagbara Olorun latago meje ni program ti bere to ba ti di ore meji so pon lo se bi oba won lead e wa be to ba ti de junction airport ni waju Nigeria Beauty so pon lo se bi oba won gbe wa be o ma ni agbara loruko Jesu aye ra fo amen won aye ra fo amen de ma dara fo won ba se le fo e ba dura ati bere 070-4178-0219. Send the message yesterday. 080-820-8888. Loru Kodjes or Radayo. Amen. Follow up to see your local. Lati se on call for Isher and Shay. Lati support Isayi. First send Dame Watabi or Ere. Or number is Sile. 3032-67-0285. Mustafa Solomon Moses Loma Beja de First Bank. Loru Kodjes Ayera Fo. Amen. Bone Ayera Fo. Amen. Bone Ayera Fo. Amen. Bone Ayera Fo. Amen. And you know your Bione at the ETNC wedding anniversary. Boke be happy birthday and happy wedding anniversary. But what bad dura? A mere month of son no be away. Mere month of son near a jure. Till Jackie Ayere Coco. Ni oruko Jesu orun da para fun o amen ah mo ni orun da para fun o amen aye ra netu amen gbe awo ra netu amen mo dara fun wa ra no gba amen o ra jade wa se bi oba mo ni wa se bi oba e mu apere agbo yen mo ya fi mo loruko Oluwa mo ra se wonu matu yen agbara Olorun Olodumare o ya ko wonu e amen o e ma ko gbe owo o ya gba agbara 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 ti agbara Olorun de ni ojo Pentecost sai fuji sona pari tori fun won ri e ma gba nitori na mo na ikadura si won niya loruko o ya gba agbara amen o ya gba agbara amen agbara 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 o ya gba agbara amen to ba lo mantu fun ko loruko Jesus o ma da Olorun amen wa ri owo Olorun wa ri yanu be ni yori wa se bi oba go for call la Jesus Oluwa wa amen bo fe fun oni sam to ma ka ni oni ele se pataki adura isegun lo ma fi gba lo to lojo anu but adura isegun lo ma fi lo ma lo fun ni oni tori pe awon ti ma gbianju lati gba ire lowo eniyan sam 35 lo ma ka si wa de pe ja ni igba meje loruko Jesu ileri ase fun o amen mo ileri ase fun o wa de se bi oba koju sane kan so fun pe emi kanka le ria ne ilu ibadan o si ya e ma bo ka jo pade o ni ebute iyanju 2021 o tun ti ya kan se ipade adura leyin ti baba se bi oba ti Jordan de one special program ni padi adura lagbara laye o ebute yiyanju ipade adura se bi oba ati pade bedside 1 2 3 ipade meteta yo gbodo se ogun aye re ti wala ninu oro ma so kale ju oba re ru a ma da ogun aye re pada ija pada ogun la kore ipade adura ye o o ma bere lojo Monday September 27 titi wa Sunday October 3 odun yi odidi ojo meje gba ko ni se bi oba headquarters se bi oba bus stop dare mi jo bi Pateria Ibano, Iron Sholo Walaye, Apostle Doctor Samuel Mustafa Baba Shebiada, Atapola Quatiru Jolan Roma Wame, Ebute Yanju Gogwe Soraye, you want